ǹlẹ́ o ẹ̀yin èèyàn mi àsìkò dédé àsìkò yìí ohun tá a fẹ́ kọ́ra wa lónìí ni bí a ti ń pe àwọn ẹranko kan ní èdè Yorùbá. Crocodile ní Yorùbá ń pè ní ọ̀ọ̀nì, squirrel ní Yorùbá ń pè ní ọ̀kẹ́rẹ́, skink ní Yorùbá ń pè ní aláǹbẹ́rẹ́, buffalo ní Yorùbá ń pè ní ẹfọ̀n, ape ní Yorùbá ń pè ní ẹdun, toad ní Yorùbá ń pè ní ọ̀pọ̀lọ́, frog ní Yorùbá ń pè ní kọ̀ǹkọ̀, antelope ní Yorùbá ń pè ní egbin, hippopotamus ní Yorùbá ń pè ní erinmi, fox ní Yorùbá ń pè ní kọ̀lọ̀kọ̀lọ̀, wolf ní Yorùbá ń pè ní ìkòkò, chameleon ní Yorùbá ń pè ní ọ̀gà tàbí alágẹmọ, wall gecko ní Yorùbá ń pè ní ọmọlé, cat ní Yorùbá ń pè ní ológìnní, elephant ní Yorùbá ń pè ní erin tàbí àjànàkú. Mo lérò pé ti kọ́ nǹkan tàbí òmíràn nínú ohun tí a sọ nípa rẹ̀ lónìí. Pàápàá jùlọ aláǹbẹ́rẹ́ mo rí ọ bó bá dejò mo ti gba abẹ́rẹ́, òun ní ilé ìbò ń pè ní skink. Yorùbáwùmí kí yín pé ẹ máa ṣẹ̀sọ́.